ìtọ́ tún gbé ọlọ́run ìtún kàmí láyà. Ẹ káàárọ̀ gbogbo lé o. Ìyá ìjìnlẹ̀ lẹ́ ń wo yìí ó kàmí láyà gidi o. Wọ́n ṣe ń tó kókò ní sẹ́bẹ̀. Ìpolówó ọjà làgúnmọ́ owó. Ewédú rèé o. Ọmọ kan owó ọjà. Ewédú oko tiwa eléyìí oko tèmi fúnra mi o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o. Kò ì pé o. Mo kí gbogbo kó wá ọ káàárọ̀ o, a kú wẹ́lẹ́wẹ́lẹ́ òjò yìí o, á tù wá lára kò ní gbòdì lára wa o. Ewédú rèé o. Ewédú oko. Ewédú oko. Àmàlà fẹjọ́ rẹ̀. Ọ̀gá mi dókítà. Ẹ̀yin bàbá mi ti mọ ìtọ́wọ́ yìí jẹ́ bàbá pọ́tàbù ẹ̀wà. Ewédú oko. Àmàlà fẹjọ́ rẹ̀ sùn mí o. Ewédú oko. Ewédú rèé o. Àwọn oníṣègùn òyìnbó wọ́n ní ewédú dára púpọ̀ fún ìlera wa. Wọ́n ní ká máa jẹ ewédú, ká máa sè é, ká máa gbé e mu dáadáa. Tá a bá ṣe omi ọbẹ̀, ká rí i pé ewédú tá a bù sí pọ̀ dáadáa. Tá a bá tiẹ̀ jẹ nǹkan kan náà, wọ́n yẹ kó ewédú náà bá mu. Ewédú dára fún mímu o. Ó dára fún ìlera wa. Ewédú dára fún ìlera wa. Ó dára fún ìlera wa. Wọ́n ṣèdárayá ni o. Ó dára fún ìlera wa. Àṣà ní para wa. Ewédú oko rèé o. Ẹ jẹ́ ká máa ṣe ewédú, ká máa gbé e mu. Ló dáa fún ìlera wa, fún àlàáfíà. Pàápàá wọn náà tá a bá ní ọgbẹ́ àyà, bóyá bí ọ̀sà. Àwa tí a bá kí ń rí oorun sùn dáadáa. Aláboyún ń kọ́ ṣé ó dá fáwọn náà. Aláboyún wọ́n ní abíwẹ́rẹ́ ni wọ́n ní ká máa ṣe ká máa mú. Gbogbo ewédú dáa fún ìtumú wa, kò sẹ́ni tí ò dáa fún. Ẹ jẹ́ ká ṣe ewédú ká máa mú, ká máa gbé e mu. Ẹ ṣe ìyá wa o. Iyọ̀ kó má pọ̀ bẹ́ẹ̀ o. Mangi kó má pọ̀ o, àkóbá ni o. Àwọn kọ́hún nǹkan kan tá a fi ń ṣe yọ ọ́nú níwọ̀n bá ṣókí. Á tẹ́kítẹ́kí èyí tí òun lèmi mú sùn lálẹ́ àná. Ọ̀gá mi jẹ́ ìmọ̀ bàbá pọ́tàbù lẹ́wà. Èmi mú ewédú mò ń mú sùn. N bá ti bọ́ sẹ́yìn kùlé lé báyìí, mo ti tú. Ẹ̀yin ọmọ yẹ̀ ṣe. Mọ́mí dá mi lọ́lá, ẹ̀ bá ti jálẹ̀ o, ẹ̀ bá ti jálẹ̀ o.